béèrè ní sọ fún pé mo ti jáde mo ti rìn jìnnà. Afusa tí ìgbà tó wá fọ gbọ́ aṣọ nù ilé tán ọ̀sìn ní fọ́bọ́ táwa ní òbọ̀ fọ́ ẹ mọ̀ gbà mí kẹ́ wọ́n ló mọ ìwà gbà lọ dákun ọmọ sọba aráfúsá. wọ́n ní àwọn ti jáde lọ sórí kìnnì. Afusa kí ló ń ṣe ń bẹ̀ wọ́n ẹ wọ àràjà ẹ mọ̀ dá lóhùn o ọmọ òun ọ̀sẹ̀ jẹ́ ni tó sẹ́nu sí orí ibú mo ti jáde yóò sì tọ́sí wa kí n tó dé ìsinlẹ̀ ara ìdẹ́kọ̀ọ́ fi mí lẹ̀ kò sí wàhálà tó o bá ti ti tọ́ ọ lọ dé kọ́ wá kó gbogbo abọ́ yìí kọ́ ọ̀fọ́ kọ́ ọ sì fọ́ lẹ́nu lé kọ́ ọ̀nà kó níìtì tọ́ ìwálé mọ́nù kọ́ ya mọ́ gbé bẹ̀ mọ́ wálé mọ́ ọjọ́ tó bá tó dé lọ́ọ́ tó fọ́.